a wà tètè débẹ̀ náà ni. Ó tiẹ̀ dá. Ó tiẹ̀ dá. Ẹ bọ́ta. Kí ló dé? Bàbá Ọlọ́run jò dáa fún yín o. Yóò yẹ yín kò ní yẹ lẹ o. Ẹ̀kọ́ ní kan bọ́ta náà. Nípa bá ṣe wà yìí. Àbí kan kú lónìí. Tá a bá kú lónìí inú mi ò lè dùn. Kí ló dé? Ládéjọbí o. Èrò àrán ọmọ àjọ fẹ́lá. Ọmọ aláràn dákun nítorí Olódùmarè ṣe pẹ̀lẹ́ kó gbọ́n tí mo fẹ́ sọ òkú èrò àrán ọmọ àjọ fẹ́ láti Ládéjọbí bínú. Àrán ṣogún ọdún para Ládéjọbí èrò àrán aṣọ àrán òya àrán ṣọgbọ̀n oṣù ní kòkò Ládéjọbí èrò àrán aṣọ àrán òya aṣọ kìlà afáránwé Ládéjọbí ọmọ akẹ́kí tàṣọ ṣe ọmọ kótó ọmọ kòtó ọmọ àgbàrá sójú ọ̀nà kótó ń porí àgbàrá bojú ọ̀nà jẹ́ Ládéjọbí èrò àrán ẹja àtọ̀nà bàbá wa ṣe ọmọ Ládéjọbí ọ̀fẹ́ mi ò fẹ́ lẹ́lẹ́ ọ̀fẹ́ lẹ́lẹ́dẹ̀ ẹ̀rìn nílé Ládéjọbí mo níyọ̀ lé mo jà tẹ́sùn bàbá yín lẹ́kọ̀ọ́ ńlé wọ́n jẹ láni funfun ìgbà tí wọ́n pé alárò léegun lé yín kọ́ ọ̀bí mi pé kí ló sọ fún wọn ó ní bẹ́ẹ̀ni sọ òsàn ẹni sùn òsùn bẹ́ẹ̀ni sùn òsùn ẹni gbìn kò gbìn bẹ́ẹ̀ni gbìn kò gbìn ẹni wù kò wù bẹ́ẹ̀ni wù kò wù ẹni sọ kò so bẹ́ẹ̀ni sọ kò so ẹni wù kò wù bẹ́ẹ̀ni ò bá rán kí láláràn yóò dà borí Ládéjọbí ọmọ àpẹ títà sọ ọ ṣe ìwà ràn ọmọ àjọ fẹ́ láti Ládéjọbí bínú kí ní dé kí ló dé dákun mú kíní ọwọ́ rẹ̀ ilé mi lọ́wọ́ kí ló dé nítorí Ọlọ́run. Bàbá wọ́n jọ láyín ni o tí ẹ bá ṣe pé bàbá ìjọ láyín pa bá wọn lọ́dọ̀ yín àbá bá yín lọ́dọ̀ wọn bóyá àbáyọ ti dẹ̀ràn lẹ̀ inú mi dùn bí mo ṣe kọ́ rí wọn tán bọ̀ wá mo ti kó yá òkété wọn ti bọ́lẹ̀ ó ti bọ́ síkú lọ́wọ́ ni kí ló kan bàbá yìí lọ́rọ̀ ọ̀lẹ̀ ilẹ̀ bàbá tèmi tí bàbá tèmi fi kalẹ̀ fẹ́mi àwọn wá ní kẹ́mi kúrò lórí ilẹ̀ bó sì ti jẹ́ kó yé wọn bí kú ló lóko ni bí tàkúté ni ájọ mọ̀ wọn á fẹ́ fi hàn wọ́n lélẹ̀. ó wàá dákun fìyà mi mọ́ lọ mo fọlọ́run bẹ̀yìn ẹ dákun ẹ mọ́ lọ. ọ̀rẹ́ mi náà wọ́n létí lẹ́yìn eléyìí àfi kí ẹ wí fún wọn ká má dórí ilẹ̀ wọn mọ́. kò ní wá bẹ̀. tẹ ẹ bá tún débẹ̀ ikú ni o. ẹ má bínú o ṣeun ta tó níwọ ọmọ bó lélẹ́yìí má bínú o ṣeun Ọlọ́run ó pọ́n ọ lé o. àṣírábì lè ṣe báyìí fún mi. Àlàbí Olómù. àṣírábì lè ṣe báyìí. kí ló wá débi ilẹ̀ bàbá tiẹ̀. Rábíù. Èwo Rábíù tó ń pariwo sọ̀rọ̀ gbọ́n pé ń bọ́ sọ̀rọ̀ ni àwọn èèyàn kàdà wá bọ́ ń lé òun ṣe Rábíù. lóde ní ìṣẹ̀lẹ̀ ká pé ọba ẹyin ọ̀sí pẹ̀lú mi léwàá bẹ́ mi. ó ṣe sọ̀rọ̀ kan tó lọ. wọ́n bí wọn lé. ṣé èmi kàn dákẹ́ pé kí n wojú tí wọ́n fẹ́ pa ni yé Rábíù ó wà bẹ́ mi ládàá. ìṣọ́ ń talẹ̀ ni àbí kí ló wá débi ilẹ̀ bàbẹ̀. èdè ọmọ ló burú. èdè ọmọ ló burú. bí ẹ bá ṣe pé oníire àáká ìmọ̀ náà ó bá jẹ́ ìtawó ńgbà tí ọwọ́ lọ lè bá ìgbọ́n bàbá ẹ̀ à ń bá a sọ wípé ní ẹ̀gbọ́n bàbá rẹ̀ kọ́ nílẹ̀ bàbá rẹ̀ ló nílẹ̀ ṣé ẹ̀gbọ́n bàbá rẹ̀ ò lè jogún bàbá rẹ̀ ni. ìwọ wá wà nínú ìdílé wọn tó ń bá wọn sọ ẹni tí ó jogún ilẹ̀ bàbá rẹ̀ Àlàbí Olómù mọ́ ẹ̀ wọ́n fọjọ́ ọlọ́jọ́ lọ ń sọ fún ọ. wá kó gidi gan kó wá bá mi lé. kí ló kàn tiẹ̀ ń bí ilẹ̀ onílẹ̀ Àlàbí Olómù. ọ̀fẹ́jẹ̀yé. tá a lọ bí tá a lọ. ṣe wàá fọmọ èyí tó náwó yìí èyí rèé burú náà lè fẹjọ́ rẹ̀ sùn. tá a lọ ń ronú. mo lọ wá gbà ń bẹ ìdí wọn gbà nù mo lọ wá mú dídẹ. ìyẹn ìbọn náà bí tá a ń lọ nìyí. kálùgọ láwọn ọmọ ìlòsílẹ̀ ibùkú tí kan ṣáà náwó síbi kí n máa bọ̀ kó ṣáà ń ládàá. ìbò ní kò sí ní tí wọ́n ṣe. God have mercy upon us. Jesus!